Fìtílà ẹ̀mí Classic TV. Omidan láyé omidan níyọ̀ bá a gbé bàbá pọ̀ ọdún omidan ò sí èèwọ̀ ajá ìlú ò péjú omidan ò sí. Omidan láyé omidan níyọ̀ bá a gbé bàbá pọ̀ ọdún omidan ò sí èèwọ̀ ajá ìlú ò péjú omidan ò sí. Bí bàtà bá ń ró pọ́nlápọ́nlá ẹ jẹ́ kẹ́ni tó gbọ́lù kó sọ̀rọ̀ torí túmọ̀ là ń máa dùn ìlú tó bá bú ni tó bá yìn ni a ó mọ̀ o. Ṣé bílù ò bá lè sọ̀rọ̀ atọ́kùn ìlú àfọ̀hún. Omidan láyé omidan níyọ̀ bá a gbé bàbá pọ̀ ọ̀dúnrún omidan ò sí èèwọ̀ ajá ìlú ò péjú omidan ò sí. Ẹni pé tómidan báwo àbàlùjẹ́ àwọn lọ́dúndún aṣọ dẹ́dẹ́ rọ ọ̀pọ̀ wọ́n fàrẹ̀ mọ́ra omidan ń bọ̀ o. Omidan láyé omidan níyọ̀ bá a gbé bàbá pọ̀ ọ̀dúnrún omidan ò sí èèwọ̀ ajá ìlú ò péjú omidan ò sí. Omidan láyé omidan níyọ̀ bá a gbé bàbá pọ̀ ọ̀dúnrún omidan ò sí èèwọ̀ ajá ìlú ò péjú omidan ò sí. Ẹ fọwọ́ fàrẹ̀ mọ́ra ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ ojú rẹ̀ pépé ẹwà ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ ìbàdí àrán ẹwà ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ òkun ní ìbàdí ẹwà ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ tójú ti pépé àwòrán ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ ẹwà ló kún síbẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ ẹ fọwọ́ fàrẹ̀ mọ́ra ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ ṣẹ́ ló ń ró ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀ ṣẹ́ ló ń ró ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ omidan ń ró ṣẹ̀ṣẹ̀. Omidan láyé omidan níyọ̀ bá a gbé bàbá. Ní abúlé kan rí eku a máa ké bí eku ẹyẹ a sì máa ké bí ẹyẹ ọmọ tuntun jòjòló a máa fọhùn bí ọmọ ẹ̀dá ènìyàn àmọ́ ká tó wí ká tó fọ̀ o ohun gbogbo ti dorí kodò ní ìgbà kan rí ohun àmúyangàn ohun tí í wúni lórí ní ká jẹ́ omidan ní ilẹ̀ Yorùbá ó ga o ń bò gan-an làwa ń lọ. ẹ kú ọ̀rọ̀ èèyàn ẹ kú ara fẹ́ra kù. ẹ wo bí ẹ bá mi dé ẹ wo bí ìlú bá mi dé àfìgbà tó pọ̀ kọ́ ẹkún ìpọ̀ àfìgbà tó pọ̀ balógun kò múrò. máa gbọ́ ayabalógun ó ti dé ẹ̀jẹ̀ àgbà fọlọ́ àbí mo purọ́. Bẹ́ẹ̀ni bàbá. àmúwọ́ ọlọ́run ní wọ́n ní iṣẹ́ rí ẹ̀san rí wọ́n ní bó bá ṣe rí ọba ń bẹ̀ bó ṣe rí ọba ń bẹ̀ ta ló lè mọ̀ pé kú ọ̀pá balógun báyìí ǹjẹ́ àmọ́ ọ̀nà tí kú tó lè pa balógun ẹ wọ ọ̀nà tó gbà lọ tó fi ẹlẹ̀ náà wá ìdí nu tó yẹ ká máa fi wùwà rẹ̀ torí àwọn ọmọ wa wọ́n ṣokùn ọ̀nà tí yà òfin ní jẹ àwọn ọmọ nìkan ọmọ wa
ẹ ó ti fi kú ṣàgbà náà nù ṣe gbọ́ afẹ́fẹ́ tí ń fẹ́ tí ń dààmú ológì kò níyẹ̀ fún ọmọ ṣàfihàn ìlú tí wọ́n ti gbé ìgbésẹ̀ tó nípọn àti ń wá pinipini à ń tọ pẹpẹ káàkiri ikú tó pa Balógun àfẹ́ mọ́. ìwádìí wo lẹ́ẹ̀tàn máa wádìí bẹ́ẹ̀ wá sí wá bẹ́ẹ̀ wá sẹ́yìn kọ̀pẹ́ ni ó kú ó jẹ́ ẹyẹ àgbà fọlọ́run wàyí. bí ọba ní jí máa ń kọ́ sẹ́yìn ọmọ pàfẹ́fẹ́ tí ń fẹ́ tí ń dààmú ológì káwọn oníyẹ̀fun kí wọ́n má ṣàfihàn ni ẹ máa ń lọ àfẹ́ ń lọ ẹ jẹ́ wádìí ikú tó pẹ́ mọ́ káwọ ṣàkún ikú tó pàfẹ́ torí tara wa ni ńlá fẹ́ fi ṣèwádìí rẹ̀ a lè sọ pé bóyá ìwà Balógun dáa gan ká má láà ṣèwádìí a sì lè wúwo ìwà rẹ̀ bákan náà ká má tún ṣèwádìí àbúkúrò rẹ̀ mọ́ ìdínú tá a fi ṣèwádìí ẹ má ṣọpọ̀ mọ́. gbogbo ẹni tó lọ́wọ́ nù kú ọkọ mi gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ nù kú ọkọ mi wọ́n ní fara rẹ̀ lọ láyé yìí gbogbo ọmọ tálákà kù ni. ṣekun rẹ̀. àwa ni kò fògùn ẹ̀mí mi ò lè fògùn ẹ̀mí o. jọ́ọ́dọ̀ ṣe ẹni bí yọ. ẹ̀gbọ́n mi. bó mi bọ́lọ́dà. afẹ́dókè odò ń bẹ̀ òun ni. ẹ ṣé ò sí. àràrà. ìyá yára. ọ̀rá dé kẹ́mi ọ̀hún buwa lọ́dà o. afẹ́sẹ̀ òkè odò. ẹ̀rọ òkè odò ẹ̀ mọ̀ pẹ́ ṣe gbọ́. ẹ máa lọ. Ládékẹ́ ọwájà lọ. ìwọ lọ́rọ̀ rẹ pé ẹ máa lọ. Ládékẹ́ lọ́rọ̀ rẹ. ọwájà lọ. ẹ má pẹ́ o. o ẹ̀gbọ́n mi. bọ́bọ́ mo ti jẹ ni. èwo ni wọn àbúrò mi nù àbúrò mi. Ládékẹ́. ṣé Ládékẹ́ ṣe. bóyá lọmọ kọ́mọ tí wọ́n fẹ́ nu. èwo. Ládékẹ́ kan náà yìí. mọ sàṣẹ dànù. ayé ọba ní ìsàṣẹ dànù. mọ sàṣẹ dànù. kò sàṣẹ dànù kankan bì kan. kí ló mú dá lójú pé yìí lọ́ọ́ fẹ́. wọ́n gbìyànjú rẹ̀ wọ̀ yóò. ẹ ṣeun o jẹ. wọ́n gbìyànjú rẹ̀ wọ̀ yóò sì jẹ. o lè má jẹ o ṣe bá wọn nílò ẹ ó ṣe jẹ́ ọmọ pupa ni wọ́n máa ranjú wọn. èyí tó bá wù mí o gbọdọ̀. èèyàn dúdú ni ọmọ múlẹ̀ kọ̀ọ̀kan. fi mí lọ́rùn ọ̀rọ̀ rẹ̀. fẹ́ gbọ́n rẹ sọ̀rọ̀. kí á lọ jà wọ́n sì mú. ọmọ bóyá ti lé mágùn sí la ọ̀rọ̀ tí wọ́n bá ti rọ́ bẹ́ẹ̀. Ládékẹ́ wọ́n ní níbo ọ̀dà. odò. òun rodò so tí mi dé èsù lọ. ó mú ó lè mú bó ti fọwọ́ kòkó nu létọ́nu ẹ gbà lọ́wọ́ mi sọ́dọ̀ rẹ ti fọwọ́ kòkó kalẹ̀. ẹ̀gbọ́n mi. ẹ ǹlẹ́. bóòní. dáadáa ni ẹ kújọ́ mẹ́ta. o ṣeun. ẹ̀gbọ́n mi ẹ ṣẹyẹ o. ìbànú lẹ́lẹ́ wà. má bínú. ẹ jẹ́ bá ilé o. mo ti gbọ́. n gbọ́dọ̀ bá ilé o. ẹ má bínú. ìrìnàbà ni ọ́ ìrìnàbà ń jìbìtì bí bànà lọ́lọ́ wà ibi láàdé tààrí ọ. ẹ̀gbọ́n mi kì í ṣẹjọ́ mi baálé mi ni ó tún ti gbèsè rẹ̀ dé àtàná lẹ̀ tí ń fún mi wàhálà. kọ̀tẹ́kùn já wọlé wọ́n jà sọ yìí ń gbàgbéjà. Ládékẹ́ mi ìwọ lọkọ mi yàn. Ládékẹ́ mi ìwọ lọkọ mi fẹ́ o. Dèmọ́lá mi ìwọ lọkàn mi yàn. nínú òjò nínú ẹ̀rùn èmi rẹ ni o. bí mo bá sùn bí mo bá jí ọ̀rọ̀ rẹ ni ó máa rò. mo fẹ́ ọ mo fẹ́
fẹ́ tọkàntọkàn ikú kò lè yà wá o. mo fẹ́ ọ mo fẹ́ ọ mo fẹ́ tọkàntọkàn ikú kò lè yà wá o. Dèmọ́lá ni ìwọ lọ́kàn mi yàn. Dèmọ́lá mi ìwọ lọ́kàn mi fẹ́ o. Nínú òjò nínú àrùn ẹ̀mí rẹ ni o. Bí mo bá sùn bí mo bá jí ọ̀rọ̀ rẹ ni wọ́n máa rò. mo fẹ́ ọ mo fẹ́ ọ mo fẹ́ tọkàntọkàn ikú kò lè yà wá o. Ọládìkẹ́ mi. Dèmọ́lá mi. Aya mi. Olólùfẹ́ mi. Ọkọ mi. Bí n bá ti rí ọ, inú mi á dùn, ara mi á sì yá gágá. Ṣé wọn kọ mi? A dàbí ẹni pé n ò róbìnrin rí. Ọládìkẹ́. Dèmọ́lá mi. Ìwọ yàtọ̀ o. Mo yá ló mọ̀ pé o yàtọ̀ láwùjọ obìnrin. Ṣé wọn kọ mi? Ọládìkẹ́. Àrẹ̀mọ. Ìdùnnú mi, ayọ̀ mi, ìbànújẹ́ ò ní wọlé. Àṣẹ ọkọ mi. Owó orí mi. N ò lè sùn. Bẹ́ẹ̀ ni n ò lè wò, n ò sì lè jẹ pẹ̀lú. Àfi kí n rí ọ, kí n rí ọ, kí n rí ọ. N ò lè dá dúró mọ́ o, Ọládìkẹ́. Láwa sísè. Yóò mo nífẹ̀ẹ́ rẹ̀ nínú gbogbo omidan tí ń bẹ nínú ìlú wa ìwọ nífẹ̀ẹ́ mi mú jù mo fẹ́ fi ọ́ ṣaya. Ẹ dákun mo ti ṣetán tí ń lọkọ ṣé bí n bá tiẹ̀ wá lọ́kọ ṣé irú yín inú wa fẹ́ ni. Ìbí wù mí kí ló ń ṣe pẹ̀lú dáńkú. Ẹ dúró náà. Ó rí pé ọ̀ ní làákàyè bí wọ́n bá ní làákàyè ni ṣé irú ẹgbẹ́ ẹ̀kọ́ lè yẹ wọ́tọ̀ irú ìwọ sọmọ yìí. kí ló dé máa ń ṣe ọ́nà àlàmú nínú gbogbo omidan tí ń bẹ nínú ìlú wa borélè ó ní ìwọ ni borítọ̀ ó ní ìwọ ni. Ẹ dúró náà. Nílùú ẹ̀yin mélòó. nínú ìlú wa yìí. Ṣé o ti gbà pé gun bàbá tiẹ̀ ni. àlàmú lẹ́nu rẹ. gbanisẹ́ lóru òwò aráwọn ẹgbẹ́ rẹ o mọ̀ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀ o ráwọn ṣàwáwú ẹgbẹ́ rẹ tó lè wá lọ wájú. Ọ ìfìlẹ̀ lẹ̀ ni ẹbí rẹ wá ni kí ẹsẹ̀ bí eléyìí tó kàn wọ́ra rẹ lẹ̀ túrútú. má fọwọ́ lágbára lójú o má fọwọ́ lágbára lójú bí bàbá rẹ ti ṣe nu tán ipá òun náà ni wọ́n mọ́nà túra wọlé á sì pa ọ́ ni. ikú ló ń wọ́n. Ẹ dúró ẹjọ́ sọ tẹnu rẹ o ẹjọ́ dàlẹ́ o. ṣé ó wù tẹnu rẹ. Ó ṣe ń bá wọn mo fẹ́ mú jẹ ọmọ àlè ni ọ. Ọmọ àlè ni àwọn ọmọ fẹ́ mọ̀ jẹ ọ̀dà mo fẹ́ mẹ̀jẹ mo fẹ́ mẹ̀jẹ mẹ̀jẹ ọ̀tá sí ọlá o mẹ̀jẹ ọ̀tá sí ọlá ọyá ọyọ ti kú ọyá wọn ti kú mo fẹ́ wọn kú fún lọkùnrin ọlù mo bá ẹ lọ mo bá ọyá pa ṣé o ti lọ pa wẹrẹ bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ fún wa alájẹ rẹ fẹ́ bàjẹ́ yẹ bá ẹ lọ òkú mo fẹ́ rí ọ òkú èèyàn mo fẹ́ rí òkú èèyàn òkú wọn ni ẹgbẹ́ débi èmi. Iná dà iná o wẹ́rẹ́ tá a ti pa. Ìyá Àlàmú ẹ̀yin mo wá rí o. Ṣé kò le? Ó le o wọ́n ròyìn tú tí Àlàmú pa lóko lánàá pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ àwọn aráàlú wọ́n sì ti ń fẹnu kun Àlàmú wípé ọwọ́ tí bàbá rẹ̀ gbé táwọn fi pa bàbá rẹ̀ òun náà ni Àlàmú gbé o àwọn ó sì pa á ni. Kí lè wá fẹ́ kí n ṣe báyìí? Ìmọ̀ràn tèmi ò bá gbà yín òun ni pé kẹ́ kó àwọn ọmọ yín kẹ́ lọ sílùú òdì kejì kẹ́ lọ farasọkó sọ́hùn. Ṣé bí pé ká kúrò nílùú? Àbí Ọlọ́run níjà fojú sunkún àwọn ọmọ wa o. Àmín o. Mo rí yín náà o. Ìyá Àlàmú mo ní ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá ọ̀rọ̀ ronú kọ́ ló délẹ̀ yìí o Ọlọ́run níjà fojú sunkún àwọn ọmọ wa o. Ó dàbọ̀ o.
ọkọ mi mọ́ kọ́yìn sí mi dákun yá sàṣà láfẹ́ mi wá. ìyá mi sẹ́yìn gbogbo tẹ́ ẹ̀ sọ kò lè ṣeé ṣe o àmú ti àfìlú ilẹ̀ nílùú bàbá mi ayé ẹni sọ fún mi pé mo jà ló kọ́ra ayé ẹni wọ̀n ní dà. mo sì pé Àlàmú kó lè dání ẹni òun fẹ́ràn rẹ ni kò fẹ́ kó tó kú ni ó sáré bọ́ sí pa bàbá rẹ ṣé ìwà lajú lẹ́yìn sí kíta lòbó kó wá lọ kọ́ lọ pa sí mi lójú mi ò fẹ́. ẹ mọ̀ pinnu mi ni nílẹ̀ bàbá mi ṣètò yẹn lẹ́sẹ̀ ní àfilẹ̀ lẹ̀ ń lẹ́ filẹ̀ lẹ̀ o ìyá mi ò tọ́ ẹ̀ lẹ́gbọ́n òyìn lè fi mí lẹ̀ ìlú bàbá mi ni gbogbo tí bá sì ń bọ̀ lókè pátápátá kò sí tí ń bọ̀ lókè tí ilé gbà ilẹ̀ ni wọ́n béèrè yìí ni balógun bàbá mi kì í ṣe èèyàn lásán ìbẹ̀ ìyẹn kọ́ ló pa bàbá mi ni ìwà lajú lẹ̀ wọ́n àmọ́ bọ̀ gbogbo tó bá gbẹ́rọ̀ ọ̀rọ̀ ti kú tó kú báyìí èèyàn àmọ́ pa lọ. tó bá ti lóòdì gbà làbù tó bá lóòdì gbà sí mi lẹ́nu ńlọ para mi sí ọ lẹ́nu para mi sí Ọlọ́run ni. ìgbà ìyá mi kúkú tí mo gbogbo tó jẹ mí lórí ẹ̀rọ rẹ̀ sílẹ̀ para yín sí lọ́rùn torí pé mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín sí ni. kò ṣe bá nínú yàjí àmọ́ lọ. a lè sáré lọ bá àwọn ẹ bá ti lè gbà àwọn tí máa tẹ̀lé mi àwọn ẹ̀ṣọ́ mi wọ́n tẹ̀lé mi o. ó ti yá wàhálà lèmi ò kàn fẹ́ ìfẹ́ wàhálà ìsìnfẹ́ dọ́gbọ̀n dákun. kí a ti sọ fún Yéwándé. ó ti sọ fún ó ti palẹ̀ mọ́ kódà ọlọ́wọ́ rẹ ló kù sí. ìyẹn gan ọ̀dẹ̀kú ni bí ẹ bá ti tì síbẹ̀ ní ọmọ rẹ kò lè dá kọ̀ọ̀kan fúnra rẹ̀ ẹnu rẹ̀ fi kọ méje ọ̀wọ́n jẹ́ ni sá kò sí ẹgbẹ́ fún tí ò ní jẹ. tó mọ ọ̀pọ̀bìnrin ni kò sì fẹ́ kó pa ẹni dákun ọkọ mi. àní lọ ní ìsìn o. nígbà wo la lọ. wọ́n bá dọ̀tún la káwọn lọ. ó sì jẹ́ àlọ́ fẹ́ rẹ̀. mo ti gbà pé ká lọ àmẹ́yìn náà ẹ fọwọ́ tọ̀la ẹ̀wọ́ mi sẹ́ni ìjà kan bẹ tá ń jà lọ́wọ́ lórí ilẹ̀ tí wọ́n sì ṣe àwọn ẹ̀ṣọ́ mi léṣe mo sì ti jó dá àwọn ẹ̀ṣọ́ mi lójú àwọn náà padà sí mẹ́ta èèyàn mẹ́ta la sì fẹ́ pa wá ti pa mẹ́tẹ̀ẹ̀ta tá a mọ̀ lọ lọ́tún la. dẹ́kun àní ló kó èèyàn lọ́rùn dẹ́kun Àlàmú mọ̀ sọ bẹ́ẹ̀ èmi èèyàn ní tọwọ́ wa bó dẹ́kun jẹ́ à lọ Àlàmú dákun. mo ti gbọ́ àwọn bẹ̀mí bẹ́ẹ̀ bá ti bẹ̀mí yóò máa gùn mí. mọ̀dàlẹ̀ báwo. Yéwándé kí ló dé tójú rẹ̀ wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí. wọ́n ìyá mi ni o. ṣé ò sí. ìyá mi la kó o lù. èmi ló dé. ó ṣàmọ̀ pé ẹ̀gbọ́n mi burú pọ̀ òun níyà mi ṣe ní káwọn tó ṣekú pa bàbá mi kó má dìbọn máa lépa ẹ̀gbọ́n mi wọ́n dẹ̀ láwọn ò fẹ́ fojú sunkún ọmọ kankan lọ́ba láwọn ò máa kó wa lọ sílùú bàbá wọn kódà àárọ̀ ọ̀la là ń lọ. ní kíákíá ni. òun mo ní kí n sáré wá sọ fún ọ kó má bọ́ lójijì. ayùn rẹ ó sì yún mí o. ayùn ó yìn mí náà àmọ́ kò sí ní tá a ṣe sí sórí o lè wá máa wò mí lóòrèkóòrè èmi náà ó sì máa wá ìyá mi ò kúkú ní ká mọ̀ wá lù ìlú bàbá wa náà sáàsì ni wọn ò nílé bàbá mi fún wa á mọ̀ wá. kò lè dàbí. ó yé mi náà àmọ́ kò sí ní tá a ṣe sí o jẹ́ ń tètè wá máa lọ ilé kó tó di pé ìyá mi ò mọ̀ wá ń kiri. dáná jíǹsì ọ. kò kú sí ní tí mo lè ṣe sí ó sú èmi náà. ó ní bó sì jẹ́. mo ní mo lè dì mo bá lókun lókun olóhùn mi ilé sàkàkọ́lá ní àmì ilé sẹ̀kọ́lá ní kí ìkákó padà mọ́ mi káyé olóyè òrèlè dansaki o. èrò mọ àwọn kí ló ṣe ẹ rí kó rẹwà pọ̀ ó sì ṣe é fi sọkọ o kò kú sí ètò kan mi bẹ́ẹ̀ ó rẹwà o kò rẹwà o ṣe bẹ́gbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ sórí ẹ̀gbọ́n Adémọ́lá òun ló wù mí kí n fi sọkọ ọmọkùnrin wo dáa pọ̀ ó sì wù ẹ̀ tó wù mí nù. ọ̀ tí ẹ̀ mú kéke. ẹ̀wọ̀n sáńsákì o. orí adé ó gbé. ẹ̀ ń sọmọ àlè ọ̀rọ̀ yìí náà la sì ń sọ lọ́wọ́ kí ni mo ń ṣe iná bẹ́ẹ̀ bá ti ń kọjá àwọn ọmọ gbójú òkè. ẹ má má bínú sí mi bóyá bí mo ń lọ lọ́wọ́ àlọ́kàn mi. èmi mò ń bá yín sọ̀rọ̀ fún sáwọn. mo ti gbọ́. ibo lẹ́ ń lọ sábì ń tẹ̀lé yín lọ. Adébọ́lá. Adékẹ́. mo ti fọ́ sọ́kọ̀ o. bó bá dìgbà mi àmọ̀ yanjú yìí. ìdòdè yìí ẹ mọ̀ pẹ́ o mo ti báyà mi ṣe gbogbo tí ì ṣe tán o. ọ̀rọ̀ Adékẹ́. kí ni mo ń sọmọ Adékẹ́ ọ̀nà yóò ti mọ̀ ṣàpákọ́ndà yóò mọ̀ ṣàpákọ́ndà àbórí rẹ̀ burú ni. èmi ní sí ó sì máa sọ pé orí èèyàn burú.
Adékẹ́ wọ́n máa ń tẹ̀lé ọ. Adékẹ́. ẹ ǹlẹ́ ó lé o ẹ ǹlẹ́ ó lé o. ẹ ǹlẹ́ o Tanu. Ìlàrí ẹ̀yin ni ẹ ǹlẹ́. Àmọ̀rí yìí ṣé ò sí? Kò sí. Àrẹ̀mọ bá ní sọ fún yín pé kẹ́ yọjú sáwọn nísìn. Àrẹ̀mọ ẹ lọ rẹ sọ fún pé ń wá. Sí ò sí. A ní ẹ lọ rẹ sọ fún pé ń wá kó lọ rẹ máa bá àwọn tiẹ̀. Ọ̀rọ̀ yìí ò sì rí bẹ́ẹ̀ ṣe ń ro yìí. Bó ló ti rí? Torí ẹ̀ náà wọ́n ṣe ní kẹ́ yọjú sáwọn káwọn ò lè ṣàlàyé fún yín. Ẹ bá sí àmọ́ wò yún ẹ má yẹ kí sùúrù dájà sílẹ̀ láàrin kí n tí ò tó nǹkan mọ́dà yín rú. A ní ń wá. Ó dá ẹ dákun ẹ dákun. Ó dáná tí ni mo rò ẹ lọ rẹ sọ fún pé ń bọ̀ torí àìbò níṣẹ́ rìn. Ó dà ẹ má wàá pẹ́ o. Ẹ ṣeun. Ìjàkadì ọkàn kò gbèyàn orí mi má burú. Rasaki. Orí adé ó gbé ọ kọ tẹ̀lé ọ ni. Wọn à tẹ̀lé mi o kódà wọn faraya gan tí wọn bínú tó pọ̀ mo ti bẹ̀ wọ́n wọ́n wá ní àìbó ń sẹ́rìn mọ́ nìṣó. ó ti wá tọmọdé bọ́jú o ọba wa ṣe sùúrù ó yẹ kó o mọ̀ wípé bí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀ nílùú wa yìí wọ́n kọ́kọ́ pè ọ̀nà tí wọ́n sọ fún ọ mọ̀ pé àsìkò tèmi pẹ̀lú rẹ wà yìí àsìkò tá a gbọ́dọ̀ ní sùúrù ni. Rádìkẹ́ ó dáa foríjì mi má bínú aya mi bàbá Rádìkẹ́ ó yẹ kó o mọ ohun tí mo lè ṣe o ó yẹ kí wọ́n fúnra rẹ lè gbà mí gbọ́ torí pé mo nígbàgbọ́ pé kò sọ́kùnrin ọ̀hún lùlù wa yìí tó lè déwájú rẹ tó ò ní lanu sọ fún mi kí wàá lè mi àrẹ̀mọ́ tó wá ń wá lára obìnrin tí ò sí lára rẹ ọgbọ́n tí mo fẹ́ ló wà lára rẹ. Àrẹ̀mọ kọ́kàn mi ó tó lè balẹ̀ ìwọ náà ṣe wọn oníṣe kásìkò tó lọ. wà á nǹkan jù báyìí aya mi mo ti gbọ́ ibi tó rò pé wọn ó tètè ṣe dé wọn yanjú ẹ kọjá rẹ àmọ́ fọkàn rẹ balẹ̀ o èmi ò níbi lọ o lórí mi ṣe mo dúpẹ́ tí ò ní tí ọ yàmọ̀ sí ẹ lórí padà tí ó sì ń bínú náà ni dààmú gbà má bínú tó ti tán ẹ ọ̀ya yàrá. ìyá wa Tanu kẹ́ ẹ pẹ́ fún wa yá ẹjọ́ àlàmú mo á fi sùn yín aya àfẹ́sọ́nà mi tí mo fẹ́ kẹ́ tó wọnú ìlú yìí lọ àtàlàmújọ lọ sọ́nà odò òun mo ní wá sọ fún yín ni o tí bá bá wọn bẹ̀ ń ṣàwọn pamọ́ bẹ̀ ni o mo ro ti yín ni o. dákun bàbá mi má ṣe bá wù Àlàmú. ìyá mi ọmọ pé kò wà lẹ́yìn nísìn. ó wá kí ló sọ. ó ní òun lọ sa ọ̀pá lọ́nà odò. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yà ló wá. ẹ gbà mí Àlàmú o. Àlàmú ẹ gbà mí. Àlàmú ẹ ní òpin yàn lọ́wọ́. ẹ dẹ́kun ẹ gbà mí ẹ bá mú Àlàmú ni o. kábíyèsí ọjọ́ tẹ́ ẹ dáhùn ó mọ̀ ti jìnnà jù ẹ jẹ́ ṣeun tá a ṣe kú òǹlẹ̀ àmọ̀rọ̀ ọjọ́ mú solókùn kábíyèsí. ìwọ náà mọ gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ láti ṣe ní ọ̀dọ̀ wa ní ọdún eégún ń bẹ ń bẹ. mo mọ̀ ti gbàgbé pọ́dún eégún ẹ bá a bá ṣọdún eégún tán kábíyèsí bó bá dijọ́ kẹta ká ṣe ohun tá a ṣe kú o.
ṣé yìí wọn ò dá ní bàbá ti mọ́dún tégún kù ká sì tètè ọmọ wa náà kú òǹbẹ. ó dà bọ́ ó dà bọ́ bó bá ti jẹ́ pé ntọ́ bá ń fẹ́ lèmi bọ́ fẹ́. kábíyèsí o. bí ó ti dà náà ni. kábíyèsí o. orí adé. orí adé. kábíyèsí o. àrẹ̀mọ mi. kábíyèsí o. yóò dáa fún ọ. àṣẹ. ọ sórí àṣẹ bàbá. ayọ̀ rẹ ó kù. àṣẹ. wo ọ̀rọ̀ tó bá mi sọ òun lèmi àti bàbá rẹ̀ náà ń sọ kábíyèsí sì sọ pé bàbá aṣọdún eégún tán ìwọ náà mọ̀ pọ́dún eégún bẹ́ẹ̀ ń tà àbí ó ti súnmọ́ tó bó bá dijọ́ kẹta àìsàn tá àìsàn kú ńlẹ̀ àbí. ìyún náà dábàá. ẹ dúró ṣé ìwọ àti ìyá rẹ ẹ ti jókòó ẹ ti sọ tẹ́lẹ̀ kẹ́ tó wá gbé bá mi. kábíyèsí ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ìyá àtọmọ wàá sọ tiwa ká tó gbé wá wájú yín ni ẹ̀yin lẹ́sìn fàṣẹ sí ẹ sì ti fàṣẹ sí náà nù. ibi ẹ̀yin obìnrin ti lágbára jù á lọ lọ́dọ̀ àwọn ọmọ nù. kábíyèsí o. kò burú kò sí ṣíṣe kò sáìsì á sì náà. kábíyèsí ẹ ṣé mo dúpẹ́ ṣé kémi wá lọ́mọ ṣe àwọn ètò yòókù. kò sí ṣíṣe kò sáìsì kó lọ́mọ ṣètò gbogbo àwọn ọ̀rẹ́ tí ń bẹ lọ́nà jíjìn àwọn ètí ń bẹ nítòsí àbáwá ní kó ránṣẹ́ sí ẹ pé ọ ṣe nǹkan báyìí o níjọ́ náà ìwọ náà wà á gbà pọ̀ mọ́ ọba ní ọ. yóò tiẹ̀ dùn yóò lálẹ́ rẹ̀. ẹ ṣeun kábíyèsí. yóò dùn yóò lálẹ́ rẹ̀ ó kárí ọkọ mi. tó ṣeun kábíyèsí bó ti dà rí. inú èmi á máa dùn tí ń bá róhùn inú mi á máa dùn ìwọ náà sì lò bí. tàbí bó ti rí nù kábíyèsí. kúnlẹ̀ kí n ṣàdúrà fún ọ sórí. elédùà olólùmọ bọ́lá ó ṣe rí ọlọ́dún mo sì ń wò báyìí kí adémọ́lá ọmọọba kó sì mú mi kó fi mí sáyà mo sì ti mọ̀ pé mi ní òun. wọ́n sì ti mọ̀ pé ìwọ ní òun. wọ́n sọ fún ọ pé orí tèmi ò lè fọmọ ọba ni jẹ́ ń sọ fún ọ sórí bí mo ti wà yìí èmi lọmọ ọba èmi ni ó mú. tá ń sọ bá ń fún ọ ṣé ó dáa tó mi ni ṣé ó rẹwà tó mi mo ṣàdá jù ọ lọ àti wípé adémọ́lá ọmọọba kò lè fẹ́yàn torí kúńtà bíi títí ẹ̀ ó mọ̀ pé mi àti adémọ́lá àjọṣe ròmùròmù bákan náà ni àjọga bákan náà ni àti pé adémọ́lá ọmọọba ó mọ̀ ń nífẹ̀ẹ́ àwọn omidan tó máa rí rùmùrùmù bíi ti tèmi báyìí kò yí ọ. sọrí pọ̀ ní tìjú bọ́ tí wọn kéré mọ́ nìkan mi bọ́ọ̀lù rẹ ni ládé kí àfẹ́sọ́nà ọmọọba. kí ló kàn ní èyí o. mi bí wọléwọ̀de rẹ ni. kí n tiẹ̀. ọtúnba àdùn ọkọ. ọkọ wo ni. bẹ́ẹ̀ ti wí lẹ́ẹ̀kan o pọ́mọba ẹni bá rí rùmùrùmù bíi tèmi tó rí rùmùrùmù báyìí ni mo ń fẹ́. àti wọ́ o àti ládé kẹ́hùn àti wọ́n tó lò dàbí àràrà lẹ́ẹ̀kan kò sáyé ọmọọba nù yín èmi ní ọ̀mù. ọlọ́rin ìgbà kékeré ọ̀gá bọ́bá tiẹ̀ sọ pé èèyàn lómi la ṣébí ti tẹ́wọ́ là ń sọ sójú adémọ́lá pọ̀ ni tí ó fi wá mú wọn. ìwọ tó dàbí ọjọ́ ìyá bẹ̀kẹ́. mi yí bí àgbánú o. bí odò mo sọ pàgbà. ìkànnìọ́ lọ́sẹ̀gbẹ̀ rẹ̀ ni ó sì máa lóbi ní ìdájọ́ ọmọ tí mo sẹ́gbẹ̀ mi kan. kébì àti àwọn àmì ẹgbẹ́ tí gbogbo ti tóbi tó gbọ́ mọ́ bọ̀ ṣe lákàlàkà ó ti ń ṣe fún ọ. kí ló dé fún ọ kí ló dé fún ọ ọmọ bọ́ọ̀mù ọmọ bọ́ọ̀mù ọlọ́run ò sì ní wọ́n ni ó sì ní wọ́n. ìlàrí ọba ni. bẹ́ẹ̀ni. wọ́n lọ ń béèrè mi. bẹ́ẹ̀ni. ṣé ò sí. kò sí. kábíyèsí ńkọ́. kábíyèsí gan bẹ́ẹ̀ láàfin ara. ọ̀rẹ́ mi ńkọ́. ọ̀rẹ́ yín bẹ àwọn gan ni rán mi sí yín. ṣé ò sí o. ọ̀rẹ́ yín ni sọ fún yín níjọ́ méje ní ni àwọn ò yan aya tí gbogbo omidan ìlú tí wọ́n wà jó ní gbàgede ọba wọ́n ẹ̀ sì gbúdọ̀ mọ́ wá o. ọ̀rẹ́ mi rán ọ sí mọ́. bẹ́ẹ̀ ni. n ò gbúdọ̀ mọ́ wá. nǹkan pákó sọ́sọ́ fún mi tẹ́lẹ̀ ni mo bínú èmi ọ̀wá o. bàbá wọn ní ẹ má bínú fúnra ara wọn gan ni wọn bá wá ṣùgbọ́n àmọ́ àwọn ètò tí wọ́n ń ṣe káàkiri ìyẹn fi tèmi gan dì kán pé kí n wá sọ fún yín bàbá wọn ní ẹ má bínú wọ́n ti ní sọ fún mi kẹsàn-án má bínú. ó ṣèkan ó kù díẹ̀ káàtó
mo sì mọ̀ pé ọlá ọ̀rẹ́ ní í jẹ èmi ò lè ṣe nǹkan kí n má jọ gbọ́ ló ti kóṣù kan àbọ̀ kò sí láburú èmi náà mọ̀ kàn án lára tán bí wọn bá dé lọ́kọ̀ọ́lá ìdájí ìjọ́ fẹ̀rẹ̀ èmi lẹ́ kọ̀kọ́ jírí eré o dúró jẹun fún ọ lóbì. àwọn ẹ̀ máa fi ẹ̀ ń mọ àgbàǹjọ ẹ̀ bá wá bí mo gbà papọ̀. ojúlé dí o. àkọlé dí o mo jáde yìí ó dà bọ̀. ìkọ́ àwọn olókùn ọ̀la àwọn olókùn tí a lẹ̀ sí. òun rẹ ò ní há akígbe ayan ọmọ àgálù ọmọ agbẹ́gi rúbú tó ṣe láwọ àṣẹ mi. gbogbo wa náà la mọ̀ pọ̀ bá wa ní ṣe nǹkan rẹ lónìí. tí kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà ọba ńlá ipò bá ránṣẹ́ àrẹ̀mọ ọba wa òní ní wáyàwó àìwáyé láì lárẹ̀mọ àìwáyé láì bímọ gbogbo wa náà là ń bẹ lọ́hùn gbogbo wa ò ní yà gan o. ẹyin ní báyìí àrẹ̀mọ ti fojú balẹ̀ yọ̀wọ̀ àrímú gbogbo àwọn òṣèré omidan wa àwọn omidan wa gbogbo wọn náà ni a ti tọrọ lọ́wọ́ Ọlọ́run pé kó ṣeré fáwọn. wọn lórí ibú ní mọ́mọdé pé tẹran ńgbà tí ọba ṣàgbà lé. orí yín náà ní burú o. lágbára Ọlọ́run ẹ kẹ́yẹ délé ni. Ọlọ́run jẹ́ kórí yín rọ̀ mọ́ o. ìkọ̀ọ̀kan ni wọ́n máa jó báyìí. ètò ọmọ bàbá ti náwó mú ọ̀dà yaba nù. ẹjọ kan náà ni.
sì á dúró ká parí ayẹyẹ kó tó máa lọ. mo lè dúró kankan wọn ò dúró mo ń lọlé wọn ò dúró mo ń lọlé. Adémọ́lá dalẹ̀ mi Adémọ́lá sẹ̀yẹ sọ́kọ́ládé kẹ́hìn sọ́jà tó mi ni sọ́lẹ́wà tó mi jọ́sí gbọ́dọ̀ tó mi tó wá jẹ́ kọ́ládé kẹ́hìn Démọ́lá mú ọdún mi ó dẹ́rẹ́ dá mi. síbi gbogbo wa náà la mọ̀ pé Rádékẹ́ làfẹ́sọ́nà Adémọ́lá inú wa sì dùn sí bó ṣe fi ṣáyà. inú mi ò dùn inú mi bàjẹ́ inú mi korò inú mi ò dùn sí inú dídùn wọnú inú mi ò dùn sí wọ́n jẹ́ àjọ kan ó jí ṣe fún wọn látòní lọ wo inú lẹ́hìn yóò mọ gbọ́nà mọ́ wọn ni wọn ní bára wọn kalẹ̀ Démọ́lá yín ẹlẹ́dàá mi jẹ wọn méjì wọn mọ sunkún ni wọn ti mọ kankan ó rí bẹ́ẹ̀ wọ́n èsì torí tí wọ́n gbàjà ọdún yìí ìlọ gbàjà ni. Súnbọ̀. àbíkọ́ lọ́wọ́ wọn jà mú ilé owó tó rò ẹ bá àwọn ètì dọ̀tí omi yìí. ẹ̀gbọ́n mi. kí ni èwo ló lè tẹ̀ ń sórí bí ẹ̀dìẹ lọ́rùn lọ́rùn kí la rí gbọ́. fẹ́rẹ̀ ìlú òdì kejì. wọ́n ń lọ ìlú òdì kejì. bẹ́ẹ̀ni. kí lẹ̀ ń lọ rè mú bí oje. bẹ́ẹ̀ lọ rè bá Yéwándé. ní bí kò rí kó sùn rẹ ní lóòótọ́ kí lẹ wá fẹ́ lọ rí Yéwándé síwájú. bẹ́ẹ̀ lọ rè ṣàlàyé fún pàgbéyàwó mi ẹ bẹ́ẹ̀ mọ̀ pé wọléwọ̀de lèmi rẹ̀. ǹjẹ́ ò lẹ́wàá dé o. bí n bá ti dé lónìí ń jíde ń fẹ́ rẹ̀. mọ́ wulẹ̀ fòrùn rẹ̀ tó bá ti bàtà kọ́ ọmọ ọ̀bọ àmọ́ kọ́ ọ wá ṣe jẹ́jẹ́ o ṣe mẹ̀dọ́ o ọmọ pé adájọ́ nǹkan ayọ̀sọ̀ náà kọ́lọ́ wọn jẹ́ nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa o mọ́ fojú mi ọ̀nà o kò sì bá kọ́rẹ́ rẹ̀ náà sọ gbọ́ kò rí sí tí wọ́n bá jẹ kù kí wọ́n fi ránṣẹ́ o. adé tó ẹ̀gbọ́n mi. ọ̀dà ń gbà náà mọ̀ pẹ́ o sọ àwọn omi ìwà sí mi báyìí ẹ wo bí tàwọn méjì ṣe rẹ́rìn lórí ilẹ̀ mi ò lè mú mi eléyìí yóò. Rádékẹ́ aya mi. Adémọ́lá mi. mo dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fún wa lọ́jọ́ òní tó ní kó ṣeé ṣe mo tún wá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ alálẹ̀ ilẹ̀ yìí tí òjòjú ti wà Rádékẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ tó dojú tì mí ojú òní tì ọ́ ò ní ṣìṣe ò ní ṣìṣe lọ́dẹ̀ mi o. àṣẹ o. ṣé mo dúpẹ́ Rádékẹ́. Adémọ́lá mi ọkọ mi olówó orí mi. Rádékẹ́. Adémọ́lá ọjọ́ tínú mi dùn jù nílé ayé ní ọjọ́ tó fi ìlẹ̀kẹ̀ sí mi lọ́rùn tó yàn mí gẹ́gẹ́ bí aya. mo sọ lẹ́ẹ̀kan mo ní àwọn òró ń fáyọ̀ bí kò ṣe ká dúpẹ́ ọ̀pẹ́ làámọ̀ dùn ìwọ ò tún wá rí bí ayẹyẹ òní ṣe rí ni ó ti yẹ wá ó dà ó pọ̀ jù kì í yẹ èèyàn jù báyìí náà lọ ẹni tí ò lè rìn ó ní wọn ó gbé òun kọrùn kí wọ́n ṣe òun ní lákàlàkà òun fẹ́ débi ayẹyẹ ìgbéyàwó Démọ́lá àti Rádékẹ́ ọpẹ́ ní fẹ́lẹ́dùà ọpẹ́ ní fẹ́lẹ́dùà aya mi. Démọ́lá mi. ṣé o dààmú Rádékẹ́ ó ṣe sùúrù náà ni kò kúkú sígbà tí jẹ́ ń bọ̀ bọ̀ jẹ́ ń bọ̀ jẹ́ ń bọ̀ bọ̀ jẹ́ ń bọ̀. Rádékẹ́ kọ̀ wọ́n sí bí ṣe é ṣe ni náà mo bẹ̀rù àní ọmọ bẹ̀rù wà lọ tá a lọ. Rádékẹ́ àní ọmọ bẹ̀rù. baálé mi. ibi wájú rẹ mu wà. mo ní ń béèrè bóyá ìyàn ilẹ̀ ti jẹun àbí níkà. bí wọ́n ní ń bá wí adé. ẹ má dá mi lóhùn jàre ìyá mi. ẹ bá sọ ni lẹ́nu lélẹ́yìí ibi mo ti ṣe lálàyé fún ọ kó tó gbọ́ oúnjẹ tó gbé bó bá ti gbọ́ tán
ìgbà tí n bá tó padà wọlé ni wọ́n tó jẹ. àmọ́ ìjẹun lá. wọ́n lọ nínú tèmi ni. wò ó wọ́n jẹ́ ń tọ́ ẹ̀ báyà rere ti ń ṣe lọ́ọ̀dẹ̀ ọkọ nù aya tí ò bá pẹ́ nílé ẹni kò ní fóúnjẹ dọ́kọ rẹ̀ gbogbo nǹkan tọkọ rẹ̀ bá ti ń béèrè ní òmò ṣe fún un bó ti yóò ṣe ló ṣeun àmọ́ wá gbọ́ aya mi ọgbọ́n tóun náà wí báyìí ó ní òun ń lọ òde bóun bá dé òun wà jẹun lọ́ọ̀rì ẹ bá tọ́jú tiẹ̀ pamọ́ o gbọ́ ó ti yé mi ó jẹ tèmi mọ́ wàá pẹ́ o bọ́ ọ bá pẹ́ ọ̀dún dé bá mi mo ti ṣe kéde wọ́n ti lọ́ọ̀dẹ ọkọ mi nù. pẹ́rẹ́ ṣẹ̀kẹ́ pẹ́rẹ́. Sí, o sea, mo ní irun kàdé yín ni. ọ̀dà ẹ̀jẹ̀ mi náà bọ̀ dá jẹ́ ń bọ̀ dá jẹ́ ń bọ̀ dá. ẹ jẹ́ ń ṣe. kò lè tó gbogbo eléyìí wọ́n dá sí. Wọ́n dára dàbí ajá wa rí ajá ní ìbàjẹ́ ọ́. ògbèrè ẹkún ọgbọ́dọ̀ sùn ìjàkadì ọkàn kò gbé orí mi má burú. ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére ó sọ ní ìdádì tí ó lè sọ níyàn lódì ògbèrè ẹkún ọgbọ́dọ̀ sùn ìjàkadì ọkàn kò gbèyàn orí mi ò má burú. ẹni bá mọ̀ kọ́ wí òróró láyé ayé yìí tójú sú ni ìgbọ́dọ̀ gún akẹ̀tẹ̀ fàyà Elédùà yọ mí nínú ewu. ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére ó sọ ní ìdádì tí ó lè sọ níyàn lódì ògbèrè ẹkún ọgbọ́dọ̀ sùn ìjàkadì ọkàn kò gbèyàn orí mi ò má burú. bó ṣe mí kò ṣọ́kọ́ orí ẹ̀dẹ̀ bínú ó sùn lẹ́lẹ̀ àgbànigbà mi èèmọ̀ rẹ̀ orí mi ò má burú. ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére ó sọ ní ìdádì tí ó lè sọ níyàn lódì ògbèrè ẹkún ọgbọ́dọ̀ sùn ìjàkadì ọkàn kò gbèyàn orí mi ò má burú. ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére ó sọ ní ìdádì tí ó lè sọ níyàn lódì ògbèrè ẹkún ọgbọ́dọ̀ sùn ìjàkadì ọkàn kò gbèyàn orí mi ò má burú. ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò
ṣojú mi gbére ó sọ ní ìdádì tí ó lè sọ níyàn lòdì ọkọ mi olówó orí mi gbọ́ ìlú ló dé aya rẹ ni mo rí tó wá fẹjọ́ rẹ̀ sùn ń bẹ láàfin báyìí mo ní ojú kò dé wo béèyàn bá fẹ́yàwó bíyàwó ọ̀hún bá lẹ́sẹ̀ tó ṣe èèyàn mọ̀mọ́ yanjú rẹ̀ nínú ilé ẹni mọ̀ ni kódà àwa tá bí yín gan kò yá á gbọ́ kí lọmọbìnrin ọ̀hún ò bá ti ṣe fún un ìjọ́ wo ló ti gbéyàwó ọ̀hún náà ọkọ mi ìjọ́ wo ló gbéyàwó ọ̀hún ìyàwó tá a gbé lánàá yìí tẹ́ẹ̀tì yá bẹ̀rẹ̀ ìjà bí gbogbo ará àdúgbò bá ń gbọ́mọ kí ló ń tọ́ fẹ́ kọ́ sọ ọ̀pọ̀ báyẹn ní bá ṣe ni èèyàn ń pèrè ẹni sínú ilé ni ẹ̀ sì yanjú ẹ̀ ó tán kí la aya rẹ̀ ò bá a ṣe fún un tọ́ọ̀mọ̀ fòrùn jẹ́ ń yà bàbá rẹ̀ ọkọ mi kò jẹ́ fòrùn jẹ́ mi ń yà bí n bá lẹ́sẹ̀ tí mo ṣẹ̀ ọ̀nà bòmíì ní òfin bá ń jà tó lóorun déhùn mo ti ẹ̀kọ́ kí ni táyà rẹ̀ ṣe fún un ó ní bóun bá jarun pálù ọ̀ yẹra ni bóun bá sì mọ́wọ́ tóun fi kùn ẹ̀ ọ̀ fò dìde kí ni tó dé kí ló ṣe fún un sọ fún mi èmi mo ṣáà bí ọ gbogbo ohun tí bá ń bẹ ń bẹ jẹun gbọ́. ọ̀dà lónìí ó ti múnú bí ọ ó dà mọ́bìnrin ọkọ adé ọmọ olókìtì bí àrídẹ́dá fàkìnì adémọlá ọmọ ọba èmi láyà rẹ̀ ṣe fún ọ tó lè wí fún mi ń bẹ̀ mí mo bí ọ bó bá ṣe pọ́mú mi méjèèjì lòun ọ wá sọ ohun tó ṣe fún ọ wọ́n fi mí gún lágídí. ìyá mi ẹ má bínú o mébí ẹ mọ̀ pé àwa méjèèjì àìsọmọdé mọ́ a sì ti kúrò ní àgbékọ́rùn lóko ìyá mi mébí Rádékẹ́ fúnra rẹ̀ ló wá sáàfin tó wá fẹjọ́ sùn yín pé òun ò mọ ohun tó ń ṣe fún mi kí ni ṣe tẹ́yìn ò pé kẹ́ẹ̀tẹ́nu kẹ́ wá ní kí lòun fúnra rẹ̀ ṣe f'Adémọ́lá ọmọ ọba kó sì fẹnu ara rẹ̀ ṣàlàyé fún yín àmọ́ ń tèmi o ọlọ́run rínú mi Rádékẹ́ ò ṣẹ̀ mí. èmi ní í ṣèwọ àti ìyàwó rẹ ṣẹ́yìn méjèèjì ó mọ̀ gbà ń sọ́tún ẹ̀ mọ̀ gbà ń sósì bíi kíní aláfẹsẹ̀ gbanú èmi ló ṣe ọ́ ṣọ́ọ̀ lè wí ohun tó bá ṣe fún ọkọ wí fún mi ni mọ́ gbàgbé o mo mọrú ọmọ tó jẹ́ o ń bẹ́ẹ̀ mi lèmi bí ọ mo rántí ọjọ́ kan bọ́ọ̀ bá gbàgbé nínú ilé yìí náà ni mo wá kí yín tó gbóúnjẹ síwájú rẹ̀ àbọ̀ gbàgbé bọ́ ṣe ń jẹun. ìyá mi ṣe rí ìtẹ́ mẹ́nu léyìí ọjọ́ tó ṣẹlẹ̀ náà láti yanjú rẹ̀ ó pẹ́ ó tó gbóúnjẹ fún mi ni mo sì ti bá wí lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe lọ àwọn méjèèjì sì ti yanjú rẹ̀. ó dà kò burú èmi wá fẹ́ pàṣẹ fún ọ báyìí torí mi mo bí ọ n ò sì fẹ́ kọ́rọ̀ ìdí ohun tí mọ̀ pé kábíyèsí jókòó kalẹ̀ mọ́ ṣàlàyé fún un báyà rẹ bá dé bí n bá dáàfin n ó bóun náà sọ̀rọ̀ báyà rẹ bá dé ẹyin ọjọ́ ọ̀rọ̀ ara yín ẹ mọ̀ jẹ́ ní kẹta wá bá yín dá sí ohun tó bá ṣe fún ọ kọjú tán dákun ọkọ mi wọ́n forun jaya rẹ̀ ń yà ń bí kò sẹ́ni fi ọmọbìnrin ọ̀hún lé ẹ lọ́wọ́ fúnra ara rẹ lọ tákà wípé tó eléyìí ní mú a sì tẹ́wọ́ gbà èmi ló wá dé dákun ọkọ mi. ẹ ṣe mo dúpẹ́ rẹ̀ ẹ ṣeun ẹ ṣeun. wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn obìnrin kò mọ̀ ṣe é tẹ̀lé. ẹ̀gbọ́n mi kí ló ṣẹlẹ̀. ọ̀rọ̀ kan ni o ọ̀rọ̀ yìí ń gbé mi lọ́kàn ó sì ń bà mí nínú jẹ́. irú ọ̀rọ̀ wo. ọ̀rọ̀ Rádékẹ́ àbúrò wa ni. kí ló ṣe Rádékẹ́. nǹkan kan ò ṣe. àyà mi padà wá gbowó gbọmọ. mo lálàá kan ni o
aláǹsì bà mí lẹ́rù mo wá rí Rádékẹ́ lójúran gbígbà pé kí wàhálà ṣàpọ̀ gbígbà pé kéèyàn jálè sébùté òfo aya mi jẹ́ ẹ̀rù bà mí lóòótọ́ náà aláàmì ìṣe àmọ́ ó dé léèkejì tí wọ́n làrú àlàbà yìí ṣóòsì mu àníyá kò níyà sí rèéké dégbò ẹ̀yìn o. ẹ̀gbọ́n mi kí wàá ní ṣíṣe báyìí. o ṣe ń yọ̀dà fún ọ sórí tó ṣe fún mi ní ìsìn ọ wàá gbéra báyìí ọ lọ bá ọ lọ sọ́dọ̀ rẹ̀ ọ wàá bá ń wí fún pé èmi ní pé o gbogbo ntọ́kọ rẹ̀ bá ṣe o kó fọwọ́ lé rán báyìí kó mọ̀ ọ́ wò bọ́kọ rẹ̀ bá lókun okun náà ni bọ́kọ rẹ̀ bá lọ́fà kọjọ́ fà náà ni kó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ lọ́dọ̀ ọ̀sẹ̀ òkè kọ́lọ́mọjà rí wàhálà èmi ọ̀lẹ́mi rẹ o. ẹ̀gbọ́n mi kò burú mo dé tán. mọ̀ pẹ́ o mo wà fojú mi sọ́nà o kó o sì mọ bó ṣe gbé kalẹ̀ fún o sọ̀rọ̀ páyà rẹ̀ pẹ́ já o. ọ̀sẹ̀ òkè dákun wọ́n mọ̀ jẹ́ kémi ó sorí ibú o. ṣára rẹ ti balẹ̀. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. bó ṣe máa ń ṣèyàn nìyẹn bí èèyàn bá fẹ́ ra kan. Rádékẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? ẹ̀gbọ́n mi àṣàlà tí ẹ̀gbọ́n wa àgbà ńlá kò sí rọ́bẹ̀. kò sí rọ́bẹ̀. látìgbà tí mo ti wọ òde Adémọ́lá mi ní ìfọ̀kànbalẹ̀ látàárọ̀ dalẹ́ ni mo gbé gbà yóò ní mi ò mọ̀ gbé bí mo gbà wò yóò ní mi ò mọ̀ gbé. nígbà tó wá rí báyìí kí ló dé tó ṣe sọ fún olórí gan ti gbọ́ sọ̀rọ̀ yìí kódà kábíyèsí ti dá sí i. ṣé wọn wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló ṣe fún gan-an tó fi ń hùwà sí ọ báyìí. ó béèrè lọ́wọ́ ẹ̀ mo ní kó máa bí mi. kí ni ìwọ gan ṣe fún. mi ṣe. má sunkún má sọ ó ti tó ẹ̀gbọ́n àgbà gbọ́dọ̀ gbọ́ sí ṣó ti gbọ́ ìwọ fọkàn rẹ balẹ̀ kó sùn ipò tó wà ń sìn ó gbọ́dọ̀ máa sinmi ni. kí n lọ kábọ̀ ìwọ dùbúlẹ̀. ẹ̀gbọ́n mi ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yín. kí ló ṣẹlẹ̀. mo fi sáré ìyá àti bàbá wa bẹ̀ yín lórí ọ̀rọ̀ oyún yìí. ìfẹ́ kẹta lẹ́yìn kókó gbọ́. yàtọ̀ sẹ́yìn àtẹ̀gbọ́n àgbà. ṣùgbọ́n báwo ló ṣe máa wá lóyún tọkọ rẹ̀ ò ní mọ̀ sí. mo mọ̀ àmọ́ tó bá tásìkò á jẹ́ ó mọ̀. wàá sọ fún un. ó dà kò burú ìwọ ṣàfọkàn ara rẹ balẹ̀ ṣó ti gbọ́. ẹ ṣeun. màá tún máa débí.
àná mi ẹni ẹ má bẹ̀ wá wò gbogbo lé ń kọ́ ọ. ṣé ọ̀ wá sí ojú yín mọ̀ kọ́rẹ́ lọ́wọ́ o. kò sí kó má bàa sí náà ni àbúrò mi Rádékẹ́ ló fẹjọ́ rẹ̀ sùn ó ní ìwà tóun wù sóun lé ó ní kò dáa ó ní bóun bá gbé gbá ẹ lóun ò mọ̀ gbé bóun gbáwo ẹ lóun ò sì mọ̀ gbé ohun tó bá wà ń bẹ̀ gan-an ni kẹ́ ẹ sọ. àná mi ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ ṣe wí yìí ẹ̀yin ọ̀bá sì tẹ Rádékẹ́ nú kẹ́ ẹ béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí lòun ṣe fárẹ̀mọ́. mo béèrè lọ́wọ́ rẹ̀ ó sì lóun ò ṣe yìí. ó lóun ò ṣe nǹkan kan. bẹ́ẹ̀ ni. ó yẹ kí Rádékẹ́ ó lè jẹ́wọ́ torí wọ́n bọ̀ wọ́n ní oníkangun kangun akọ arapa ló kangun sọ̀rùn ẹ̀yin náà lẹ́sìn kangun sí Rádékẹ́ kò yóò lè fi nǹkan kan pamọ́ fún yín ó yóò lè jẹ́wọ́. kódà bó bá wá rí bẹ́ẹ̀ ni ẹ jẹ́ àgbà pé Rádékẹ́ ọmọ òde ni ṣèbá gbà lẹ́yìn ó sì lágbà máa ń gbà ní ohun tó bá wà bẹ́ẹ̀ gan-an ni kẹ́yìn sọ. ìyá wa bí Rádékẹ́ bá kọ̀ tó lóun ò ṣe nǹkan kan tó kò sí nǹkan kan. ó dà bó bá wá rí bẹ́ẹ̀ Rádékẹ́ àbúrò mi ni mẹ́ta sì ni wá a sì níyà láyé mọ́ nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe é nítorí pé ipò tó wà ipò ẹlẹgẹ́ ni. irú ipò wo. àbúrò mi ti fẹ́ra kù nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe é o. Rádékẹ́ ti lóyún. nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe é o. Rádékẹ́ lóyún. Rádékẹ́ lóyún àbí ńlá. Rádékẹ́. Rádékẹ́ ń gbọ́ ọ lóyún. oyún èmi rárá o. Rádékẹ́ ò lóyún. ìwọ yóò lóyún. Rádékẹ́ mo fẹ́ kó o jẹ́wọ́ o kó kú méjì máa bélédù àlálejò mo fẹ́ kó o fẹnu ara rẹ sọ fún mi. Rádékẹ́ ò lóyún. o lóyún. dá mi lóhùn ta ni wọ́n ń parọ́ nù wọ àtẹ̀gbọ́n rẹ̀ Ṣùbọ́mi. Ṣùbọ́mi fẹ̀mí.